This is Agboyi, a riverine community prone to severe flooding here in Lagos State, Nigeria. Whenever the water rises, communities here are cut off from basic healthcare needs. Every rainy season, families here face the same struggles: flooded homes, unsafe water, and poor access to healthcare needs. For pregnant women, this means the risk of giving birth in life-threatening conditions is huge. Ìkan nínú àwọn nurses ìlú yìí ni mí. Mo ti wà nílùú for the past 15 years now. Àwọn olóyún nǹkan tá à ń face níbí ni bridge wa yẹn. At times olóyún tó ń pọ̀ ti wọ unconscious. So yẹ ká ti sáré rush ẹ̀ jáde, a ṣẹ̀ṣẹ̀ máa wọ́ lọ́kọ̀. Ká tó wọ́ lọ́kọ̀, ká tó dé ta, ká tó rí mọ́tò tó máa gbé. A rush lady kan ní 6 months ago bẹ́ẹ̀ yẹn. Ó ti give birth already but with bleeding, ká tó dé Gbàgádà ó give up. Nítorí ká pé ambulance wà, before ká tó lọ pé ambulance ní Timotech, a ti bẹ̀rẹ̀ sí rescue lady yẹn láti 6 a.m. Adé Gbàgádà ní after 9, ó dákẹ́ ní 10. Ẹ wo time tá a ti ń ṣe with that transport, all those things, we are facing a lot of challenges like that. So kún help wa. Ìgbà tí mo máa bímọ ilé karùn-ún yẹn, ó fẹ́ lera fún mi díẹ̀ ńgbà yẹn, tẹ́ pé agbára nọ́ọ̀sì yẹn kò ká mú. Nọ́ọ̀sì wa sọ pé àwọn ò ní agbára sí bí mọ́ pé kí ọ̀tá mi kó má lọ kú mọ́ wọn ní ọwọ́. 11 sí 12 òru ni wọ́n fi ń wá ọkọ̀ tí wọ́n rí ọkọ̀. Ìgbà tó máa dín nǹkan bí aago kan òru wọ́n rí ọkọ̀ tí wọ́n fi ń dẹ ni wọ́n fi gbé mi lọ ní ojú ọ̀nà nínú ẹ̀kún mi yẹn náà ni. Ìgbà tí máa dé sáìdì bí ojú ẹ̀yẹ mẹ́ja nínú ẹgbàá mi ni wọ́n á dá ọmọ yẹn, wọ́n á dábí sí inú ọkọ̀. Aago kan òru ni wọ́n á gbé mi padà nígbà tí mo ti dá ọmọ yẹn bí padà àti padà lójú ọ̀nà àti délé padà. Wọ́n ṣe wá lọ pé nọ́ọ̀sì mi ló ṣe wá bá mi yọ placenta. Táyé pé kò sí omi ní ẹ̀kún mi ní táìmù tí mo fẹ́ bí àrùn àbígbẹ̀mí yẹn. Mo máa tètè rí ọmọ yẹn bí tọ́yẹ́ pé wọ́n máa tètè gbé mi dé hospital ní ìgboro yẹn. Ìgbà tó mi yẹn kún ó lera díẹ̀ láti tètè rí ọkọ̀ ní kíákíá. Ọmọ bíbí ìlú bíbá yìí ni mí, bíbá yìí náà bí mi sí. Bíbá náà mo dẹ̀ ti ṣe kékeré, bí náà mo sì lọ sí school. Lórí sísí àwọn olóyún náà, tí ó bá di pé ọmọ mú wọn, ó lè jẹ́ alẹ́ tàbí kó jẹ́ lọ́sàn-án tàbí láàárọ̀. Ṣẹ̀mọ̀ àti lè lọ sí clinic ibi tó ti ń gba oògùn, wọn ò ní lè ráyè láti lọ síbẹ̀. Omi yìí máa disturb wọn because ẹni tó ọmọ tó ń labour lọ́wọ́ tó ọ̀rá rìn díẹ̀díẹ̀. Ẹlòmíì máa ń bímọ sí orí bridge báyìí, a dẹ̀ máa rescue ẹ̀. Ẹlòmíì máa ń bímọ sínú ọkọ̀, a máa ń rescue wọn. Tó bá ti pè wá pé àwọn kan bímọ o, àwọn tó bá mọ̀ nípa ẹ̀, wọ́n máa ń sáré lọ síbẹ̀, wọ́n máa ń rescue wọn. Pàápàá nítorí àwọn ìyàwó wa tí wọ́n jẹ́ aláboyún, ọ̀pọ̀lọpọ̀ ìgbéníjà la máa ń ní nígbà tí ọ̀pọ̀ inú wọn bá fẹ́ bímọ. Nítorí pé a ṣe máa gbé wọn sínú ọkọ̀ tá máa sáré wà wọ́n sọdá ni. Látara bẹ́ẹ̀, àìmọye àwọn ìyàwó wa, àwọn olólùfẹ́ wa tá ti pàdánù ẹ̀mí wọn. A máa ń rìn fáwọn mi lọ sí Akíyẹmí, a máa ń fi wọn lọ sí Ògùdù. Bẹ́ẹ̀ mọ̀ pé those processing were wasting time. Bọ̀kọ́ bá ti wà nearby, ẹni tá à ń rush ní ta ti sáré gbé wọlé síbí, within that 30 minutes, a ṣe lè save life ẹ̀. A ò ní hospital bí, àmọ́ èyí tí àwọn ìjọba wa kọ́ síbí kò tí ì di lílò. Kò tí ì fọ́nṣọ̀ pé bóyá wọ́n ń lò ó. Ojú ọ̀nà yẹn náà kò sí ibi tán lè gbà dé ibẹ̀. Wọ́n kàn ń dá wa lé ní ọ̀la pé ká má wọrí, àti rojọ́ àti kọ lẹ́tà àti ṣe gbogbo ẹ̀. Still náà ní ká má wọrí, ó máa ṣe àdẹ̀tí rẹ̀ ní ti. Kí ni pé ká kọ̀ tún ṣe ẹjọ́ ẹ bá sọ fún ìjọba ká fi sílẹ̀ ń bẹ̀. A fẹ́ kí ó di lílò fáwọn aráàlú lọ́kùnrin lóbìnrin lónílé lálejò lọ́mọdé lágbà. Nítorí tó bá di pé àwọn ẹlòmíín fẹ́ bímọ, ó lè jẹ́ léta wa lóru tó o bá sí òṣìṣẹ́ ń bẹ̀ bọ́lá fẹ́ gbégbá. A fẹ́ kẹjọ kẹ bá sọ fún ìjọba kọ́ fún wa ní òṣìṣẹ́ síbẹ̀ 24 hours tó máa ṣiṣẹ́ ń bẹ̀. Ọlọ́run ní jẹ́ ká lọ láburú. So we are facing a lot of challenges with this our water. So kí ìjọba help wa, kó tètè open health center wa yìí. Tí omi bá kún báyìí, omi máa ń wọlé. So àwọn ẹrù wa, a máa raise ẹ̀ sókè, a máa fi keg ta fi ń pọn omi, a máa fi ń raise àwọn ẹrù yẹn sókè. Time gbà yẹn kò ní síṣẹ́, anybody máa jókòó, a máa kásẹ̀ sókè ni. Àwọn tó ń tajà gan, èèyàn kankan lẹ́kọ̀ọ́ máa tó máa ra ọjà ní ọwọ́ wọn. Time gbà tómi bá kún, àwọn challenges tá à ń rí nìyẹn. Lagos has faced increasingly severe rainfall in recent years.
a trend scientists link to climate change and rapid urbanization. For 2025, the Nigerian Meteorological Agency (NIMET) projected above normal rainfall in Lagos. The state government also confirmed this forecast in March, predicting an average annual rainfall of nearly 2,000 millimeters, higher than the long-term average. Recent global analysis of more than 3,000 studies finds that floods have measurable impacts before a child is even born. Exposure to flood events raises the rate of preterm births by about 3% and increases low birth weight by roughly 7%. Scientists link these adverse outcomes to infection risk, interrupted health services, and the severe stress families face. In Oridilu, Amukoko, residents say it has been over 4 years since the canal was last cleared, leaving floodwater with no proper outlets. This lack of accountability, combined with poor sanitation, exposes residents to preventable risk, prolonged labor, poor access to healthcare, and life-threatening waterborne diseases. bí bá dé tí wọ́n bá dé hospital yẹn wọn ò ní rí ẹni tó máa attend sí wọn, àwọn nọ́ọ̀sì ò ní lè wá. Kíní yẹn ń ṣẹ̀mí àwọn èèyàn lófò, a need ìrànlọ́wọ́. Kànáàrì wa náà máa ń pọ́n, ó máa dàbí ewé bíi pé ó ń pààyàn, ó mẹ́mi lọ. Kò tí ì pẹ́ rárá tí ẹnìkan kiri ìgbálẹ̀, ó rò bóyá náà ni. After 5 days tán tó lọ rí lọ́nà Marine Bridge. Kọ́lọ́run kó ṣàánú wa, àìdẹ̀mọ̀ kànáàrì yẹn ni. Máa rí pé ewé pọ̀ lórí ẹ̀. Ó pọ̀ gan, kànáàrì yẹn jẹ́ major problem wa náà, a need ìrànlọ́wọ́. Tójò bá ti lè rọ̀ báyìí, kó kàn rọ̀ láàrin 30 minutes, a rí bí kẹsẹ̀ bọ̀ mọ́. Gbogbo inú passage everywhere, gbogbo inú ilé, gbogbo environment kò ṣe. Omi yẹn ó ń disturb wa pọ̀ jù. Even health center, irú àwa tá ẹ̀ṣẹ̀ bímọ yá àríbi lò sí. Gbogbo health center náà gbogbo ẹ máa kún fún omi ni. Kò sí ibi tá a máa kẹsẹ̀ bọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ rántí wa, ẹ ṣàánú wa. A rí pé kànáà wa ó máa ń kún. Tó jẹ́ pé tójò díẹ̀ bá rọ̀, omi yẹn máa ń ya wá síta. Irú bridge ọ̀dọ̀ wa tó cross kànáà ń bí báyìí ń sìn. Bridge ẹlẹ́sẹ̀ là ń lò. A rí pé ẹsẹ̀ igi tán fi kan pákó yẹn inú kànáà ló wà. Tó jẹ́ pé tí ìdọ̀tí bá ń bọ̀, igi yẹn ń dá àwọn ìdẹ̀tí yẹn dúró. So ó kàn ń pile jọ síbẹ̀. Ìyẹn náà wà nínú nǹkan tí ó jẹ́ pé ó ń jẹ́ kí kànáà yẹn kún. So mo wá ń fi àsìkò yìí rọ ìjọba wa pé kán jọ̀ọ́, kán wá bá wa ṣe bridge yẹn tó máa jẹ́ èyí tí mọ́tò lè rìn, so that gbogbo pákó tẹ̀sẹ̀ wà nínú kànáà yẹn á kúrò ńbẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ìjọba, ẹ dákun ẹ ràn wá lọ́wọ́. Ẹ ṣàánú wa, omi ń dà wá láàmú pípọ̀ ládùúgbò yìí. Bí omi bá dé tí n bá fẹ́ jáde nínú yàrá mi, wọ́n ń pọ̀n mi jáde ni. Tó bá ya dé, kéde ẹ̀sọ́ omi òjò. Kànáàrì yẹn ń ya wá ni. Jọ́ 5, jọ́ 10 ní wọlé ń gbà mí. Tíjọ́ ní yìí àná ni mo ṣẹ̀ṣẹ̀ dé láti Ìkòdú. Tí n bá lọ́mọ ńlẹ̀ yìí rárá ńkọ́, ta ló fẹ́ gbà mí lẹ̀? Màá wá kú sínú omi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ràn wá lọ́wọ́ o. Given the critical situation and the analysis of experts, there is an urgent need for gender-responsive climate policy, dedicated budgeting, and immediate infrastructure upgrades. Lagos State in Nigeria is surrounded by water, and with the changing climate, what we see increasingly, which is caused by global warming, is that the rate of evaporation from these water bodies has increased. And the consequence of that is we have heavier rainfalls, which translates to increased flooding disasters for our communities. And women and children are the hardest hit when we have flood disasters, primarily because of their inadequate capacity to respond to these disasters, and they are also prone to diseases. Floods damage roads, leading to inability of pregnant women to be able to access the healthcare facility. Flooding also causes increased health risk for pregnant women. These include infections, waterborne diseases, and of course, affecting their mental health negatively. This could in line lead to increased maternal mortality and morbidity. Therefore, flooding is an issue that needs to be looked into very closely and not handled with a gentle hand.